ọba tó ní mí o, ọba ńlá tó ní máa bẹ. Òkè ńlá ni Ọlọ́run májẹ̀mú, Ọlọ́run tó lọ kọrin kése, ọba ńlá tí gbogbo ayé ń bọ tí ò lè bọ tán, òkè ńlá tí gbogbo ayé ò lè gbé mì. Happy birthday to you Àjàsá, olórí àkọ Àjọkẹ́ náà ni ó jàre. Má ǹlẹ́ máa gbẹ́sẹ̀ ní kọ̀ọ̀kan. Ǹlẹ́ o Àjàsá o, ẹni obìnrin kò lọ́nà tó bú ẹkún o. Tó ní dé yóò bàjọ́kọ ẹni a sì jálè ẹni. Àjọkẹ́ náà ló ní mọ̀ kí ó ní olówó orí mi ni, ẹni ọlá mi ni, ẹni ọkàn mi ni, ẹni tí mo kí ni tí mo fẹ́ rí lójoojúmọ́ ni ó jàre. Tá o máa dá gọ̀jọ̀gọ̀jọ̀ níwájú Ọlọ́run ọba. Ǹlẹ́ o Àjọkẹ́ ló ní sọ pé ó ní ìfẹ́ wa ò ní bàjẹ́ lọ́lẹ́lẹ́dùà. Ó ní omoodoagba ẹ bá ń kọ́kọ́ mi, ẹ bá ń kẹ́ni bí ọkàn mi, ẹ bá ń kẹ́ni tí mo fẹ́ rí lójoojúmọ́ ayé o. Ẹ bá ń gbé débẹ̀, ẹ gbé délé bàbá tó bí lọ́mọ. Ṣé bẹ́ẹ̀ iná lọmọ òsínlẹ̀kùn pàfẹ́kùndé ọmọ erin jogún ọlá àrídìí ògo lójú ogun ará àkémọ́ yòjòjò jólọ́fà àpòrídìí ẹni. Ṣé bẹ́ẹ̀ iná lọ máa jógbẹ̀rú má jógbẹ̀ ẹ̀kọ́ ẹrú ní sinmi ẹ̀kọ́ kì í sìnìyàn. Bẹ́ẹ̀ iná lọ máa gbójú lọ́wọ́ ogun òru làásìkà ẹni sí lọ́sàn òní fárẹ́ lọ. Ẹgbà mọ́lí sàbí agbóngbò àkàlà ọ̀sán làásù tọ́ ọmọ ẹja tí ń gbénu bú soro ẹgbà ọmọ asẹ́ tí mú kíkan ọmọ yùmùyùmù lòrò òkè tí bọ́bọ márùn ní bẹ́lẹ́gbà áké gbogbo ní dádì ọba aláké ọba ni olúbàrà ọba ni gbàgùrà ọba ni ọ̀sìnlẹ̀ ọba ni olówó òdúró ọba ní í ṣe. Ṣé bẹ́yìn náà lọ́mọ aláké ọmọ agbójú lọ́wọ́ ogun Tábàtúbú ọlọ́rọ̀ ọmọ ajíbọ̀ àlejò bọ́nu ẹ̀gbágbalé ẹ̀gbágbòkó ìgbàkúgbà lẹ́jọ́ àgbà ń jàre ọmọ aláké fọlájagun ẹ̀gbá fọlájà ó fèdè jà ẹ̀gbá onígbẹ̀dù àlùlà ẹ̀gbá onígbẹ̀dù àlùló lọ ogun ọ̀tẹ̀ ló lé ẹ̀kọ́ lórílẹ̀ ogun adágbá ni wọ́n sùn níbẹ̀ olúbímọ ará òkú adágbá ṣègbógun ló lé baba yín dágbà olúmọ kò sógun mọ́ kò sọ́tẹ̀ mọ́ olúpa ìlà ọmọ olúmọ. tó ń ṣe mẹ́kà tí wọ́n ṣe lẹ́gbàá. wọ́n mọ omi sẹ́mi mẹ́kà omi òdògún ń bẹ lẹ́gbàá. gòkè àràfá ní mẹ́kà wọ́n ń gòkè olúmọ lẹ́gbàá. bẹ́ẹ̀ sì ni ẹ̀gbá méjì kì í já oníyàn bí kìíní bá ní báyìí sí ìkejì á ní bá wà. Mr. Sodiq Àjàsá o happy birthday to you ìgbà ọdún kan ni àṣeyíṣẹ́ mi àṣeyíṣàmọ́dún. ọdọọdún là ń rógbó o ọdọọdún là ń rẹ́wùsà ọdọọdún là ń rẹ́wọ̀bì lórí igbá o. ẹ tọdún ilé ẹ sì tẹ̀mí inú ẹ̀kú baálé ọ̀rọ̀. bá ń tanú kọrin ìwé látẹ̀kàn ẹjọ́ yẹn pọ́ omoodoagba ẹ kọ́ àyànfẹ́ Elédùmarè.